ọmọ síjú apọ́pìrí dàgbọ́ fà ọ́ fún ọmọ òpó yìí ìmúlérò mọ́jà lè kàn. Òpóró sọ òpó gbà jánu lé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Oníkòyí ọmọ àgbọ̀nyìn, ọmọ gbọ̀nyìn gbọ̀nyìn. Ọmọ Oníkòyí ọmọ adìílẹ̀ kógun owó tó dé. Ilé ọmọ gbọ̀nyìn gbọ̀nyìn gbẹ̀ngbẹ̀ng tó dì mẹ́sìn lọ́rùn wẹ̀sẹ̀ níjọ́sí. Kò jẹ́ kẹ́sìn Oníkòyí lè roko, kò jẹ́ kẹ́sìn Oníkòyí ó lè rodò nínú ilé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọmọ gúnugún orí àkó, ọmọ tẹ̀ǹtẹ̀dí orí ìrókò, ọmọ kànnàkànnà orí òro. Iwájú Níkòyí tí gbọ́ta, èyí tó bá sojo ló gbọ́ fà lẹ́yìn nínú ilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ẹ̀sọ́ kò yọ ọmọ dìílẹ̀ kógun owó tó dé. Jagunjagun Níkòyí ẹ̀sọ́ ọmọ dìílẹ̀ kógun owó tó dé. Ọmọ síjú apọ́pìrí dàgbọ́ fà ọ́ fún ọmọ apọ̀ fún yọ̀yọ̀yọ̀ dàgbọ́ fà á lẹ̀ ọmọ gbélé gbéjù. Ìkòyí ti níbi ìkan là á gbé ọ̀tẹ̀ tí ó ti ò ta yánbí lólú. Ìkòyí ti pé bí ìkan là á gbé ọmọ ọ̀fọ̀fà kan pé ènìyàn mẹ́fà. Ọmọ Oníkòyí mo gbọ́rọ̀ wẹnu mi dáadáa. Ẹ kí Ìkòyí ẹ̀sọ́ o, Ìkòyí ẹ̀sọ́ o, Ìkòyí ẹ̀sọ́ o. Ọ̀pọ̀ múlẹ́rọ̀ bí n bá lọ lọ́nà ọbẹ̀ ẹ̀hún gbogbo ẹ̀ ló yé mi dáadáa. Tó tún lè mọ̀ pé mi ni òpó múlẹ́rọ̀ mọ́jà lè kàn. Òpóró sọ òpó gbàjà, òpó kan dúdú lábẹ́ aṣọ. Òpó kájà karọ̀ yọ́nà ọmọ Abímbésù káwọ ẹni tó lọ bá. Òpó kájà karọ̀ yọ́nà káwọ ẹni tí ó bá tọ́ sí. Kẹ̀kẹ́ mi ta dídùn, kẹ̀kẹ́ mi ta dídùn wá sọ́lé ìdìdì èèyàn. Ìwà tá a sọ bèsè ìdí aṣọ́bò kókó aṣọ́bò wo. Torí bí ó sásọ bí ó sílẹ̀kẹ̀. Ọmọ ẹlòmíì bá bọ́ra sílẹ̀ òun àjọbọ. Ọmọ ẹlòmíì bá bọ́ra sílẹ̀ òun àjọ ọmọdò nílé iyán ọmọ abílédè sú. Lẹ́ ọmọ igi mẹ́ta lẹ bá jáse lóore. Bá ṣe igi orógbó lóore torí orógbó ló ní ogbó. Ẹ jáse igi obì lóore. Obì ní bí kú, obì ní bí àrùn. Obì ó bí kú bí àrùn kúrò lórí rẹ̀ lágbára Olódùmarè wọba. Ẹ jáse igi atare lóore. Kẹ̀kẹ́ mi ta dídùn wá sọ́lé ìdìdì èèyàn. Ìwà tá òpó ló lásọ tí ọkọ̀ tẹ̀ gànkọ́ o. Òpó ló lásọ. Òpó múlẹ́rọ̀ mọ́jà lẹ́kan mọ́ gbọ́rọ̀ ẹnu mi dáadáa. Ọmọ ẹ̀gà mọ̀mọ̀ jókòó àná mi yànmùyànmù. Èso ṣáájú wọn èéjọ ọ̀pẹ nínú ilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ àjẹfẹ́ ẹ̀yìn tí ní mo jẹ́sú ègbodò nílé yín. Ọmọ òpóró sọ òpó gbàjà, òpó kan dúdú lábẹ́ aṣọ. Òpó kọ̀rọ̀bìtì kọ̀rọ̀bìtì kọ̀rọ̀bìtì, òpó kọ̀rọ̀bìtì nínú ilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Òpó kájà kárọ̀ yọ̀nà kámẹ́ni tó lọ bá nínú wa. Òpó tí ò gbọ́rọ̀ bàbá yín ní á fẹnu ẹ̀ gúngi. Igi tí ò lọ́rọ̀ ó gbọ́ wọ́n pe àfikànná nínú ilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ Oníkòyí ẹ̀sọ́ ò tó ń gbọ́rọ̀ ẹnu mi dáadáa. Mo ní iná tí ò lọ́rọ̀ ó gbọ́ wọ́n pe àbomipá. Omi tí ò gbọ́rọ̀ wọ́n pe àfipọ̀tí. Ọtí tó lé tí ò gbọ́rọ̀ wọ́n pe àfọ́mọ líle mu. Ọmọ líle tí ò lọ́rọ̀ ó gbọ́ wọ́n pe àrán lọ sójú ogun. Wọ́n pe àkọjú rẹ̀ sẹ́rùn gangan ẹ̀rù gangan bàbá ọ̀dá nínú ilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Òpó kọ̀rọ̀bìtì kọ̀rọ̀bìtì, òpó láàdẹ́fọ̀n ti ládìrín. Òpó yìí ìmúlérò mọ́jà lè kàn. Tọkọtaya ní múlérò ti bímọ rere fúnra wọn. Ó dé lẹ́kìnní mo lọ rè é dáko lẹ́bàá ọ̀yún. Èṣù dé èṣù fòkò jẹ. Mo kẹ́jọ́ lọ sáàfin Ọ̀yọ́. Aláàfin fẹjọ́ mi, ó fẹjọ́ mi ṣẹ̀bi. Ẹ̀méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo lọ rè é dáko lẹ́bàá ọ̀yún. Tí èṣù dé èṣù fòkò mi jẹ. Èṣù mọ́lọ̀ tó èṣù fòkò lóore jẹ. Èṣù ṣáájú mo níwọ̀n ìjọ pé ẹ̀méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo lọ rè é dáko lẹ́bàá ọ̀yún. Tí èṣù dé èṣù mú lóko jẹ. Ìgbà tó wá yá tí mo tún dáko lẹ́bàá ọ̀yún. Tí èṣù dé èṣù mú mi lóko jẹ. Mo mẹ́jọ́ mo lọ rò f'Aláàfin, ó fẹjọ́ mi ṣẹ̀bi. Aláàfin wá pé ẹjọ́ mi àrè ni. Ó lóòṣà tí ò bá gbé ní ṣe làásìn lẹ́yìn irú wọn. Ilé yín ni wọ́n ti rógi lásọ. Owó làbákẹ́ aṣọ làbágẹ́ ò dá lójú. Ọmọ òpó múlẹ́rọ̀ mọ́jà lè kàn. Àparò mẹ́ta tí ń bẹ létí ọ̀yún. Ọ̀kan ṣe káfòkáfò nílé Abímbésù.
ọ̀kan ṣe kábàkábà nílé yín, ọ̀kan ní ànìso káre tí ọ̀yún rí kọ́lé sí nílé mọ́ ilé wá ayédòpó láyà lọ́dẹ̀ ọmọ ẹ̀gbìn èrè ọ̀tẹ̀ ọmọ Oníkòyí ọmọ Oníkòyí ọmọ Oníkòyí ọmọ Oníkòyí ọmọ Oníkòyí bí n bá relé bàbá rẹ gbogbo ẹ ló yé mi dáadáa ọmọ Asíjú apọ́pìrí dàgbọ́ fà ọ́ fún apọ̀ fún yọ̀yọ̀yọ̀ dàgbọ́ fà á lẹ̀ Ìkòyí òrógun jà Oníkòyí òrógun jà Oníkòyí òrógun jà wọ́n jà gbòòrò